ẹwà èdè Yorùbá o, ẹwà èdè Yorùbá o. Ẹ káàárọ̀ ẹ̀yin akẹ́kọ̀ọ́. Olùkọ́ wa tó wà ní ẹ káàárọ̀ ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi o. Ẹ ṣé o, inú wa dùn láti wà láàrin yín láàárọ̀ yìí o. Gbogbo wa ni mo nígbàgbọ́ wípé nǹkan tí a fẹ́ wá ṣe lénìí ó hàn sí wa. Ó yẹ ká ti ní òye díẹ̀díẹ̀ nípa nǹkan tá a wá ṣe. Tá a bá tiẹ̀ gbọ́n pa ẹ̀ rárá tẹ́lẹ̀ pẹ̀lú àkọlé tó wà lára wa àti orin tí a fi wọlé yẹn, ó yẹ kí òye nǹkan yẹn ti máa hàn sí wa, kó ti máa tàn sí wa díẹ̀díẹ̀, àbí? Ó dà, kí ni ìwọ rò pé a wá ṣe? Ó yá, máa bọ̀ wá sọ fún mi, sọ̀rọ̀ sókè. Ó yẹ bá mi fún látẹ́wọ́. A fẹ́ wá gbé Yorùbá lárugẹ. Ṣé inú yín dùn sí àbí inú yóò dùn sí? Tí Yorùbá ẹ̀ ò bá dúró kó fẹsẹ̀ múlẹ̀ méjèèjì dáadáa, òyìnbó ẹ̀ ò lè ta sánsán, nítorí pé èdè méjèèjì wọ́n ṣe kí ni? Wọ́n ń kọ́ wọ̀ọ́rìn ni. Ta ló mọ orin Orílà tó dùn dáadáa? Ó yá máa bọ̀, ó káre. Ìwé kíkọ ó ṣe láì sí ọkọ́ àti àdá kò ì pé o. Kò ì pé o, ìpè o. Kò ì ṣáàgbà. Ọmọ yìí máa fẹ́ pa mí láyé o. Ẹni kò sí dá àwọn àgbà. Ìwé kíkọ láì sí ọkọ́. Bẹ́ẹ̀ni o. Àti àdá kò ì pé o. Kò ì pé o. Ẹ bá mi fún látẹ́wọ́. Ẹni àkọ́kọ́ ni Adésànyà Adéṣẹwà. Ẹni kejì Agbábíàká Mariam. Lẹ́yìn náà Ọlátúnjí Mòyínolúwa. Ẹni tó tún kàn náà ni Ọládùnjoyè Tèmídire. Gabriel Oyèlẹ́sọ̀. Òun lọ̀kan láwọn láàrin wọn. Ẹ bá mi fún látẹ́wọ́. Lẹ́yìn náà màá wá pe àwọn bàbá wa olùkọ́ àgbà. Ẹ bá mi fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé wọ̀. Wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé báyìí kán máa bọ̀ níwájú kán wá bá wa dá sí ètò. Ìyáàfin Tọwọ́ba, bàbá wa Adébámiró. Lẹ́yìn náà bàbá wa Martins kán máa bọ̀ wájú. Kí wọ́n ká díẹ̀ ńlẹ̀ pẹ̀lú ìyá wa, màmá wa Ìbíkúnlé, aya Ìbíkúnlé. Mo kí yín. Ẹ bá ti wo orí àkọlé tó wà lórí aṣọ wa tata yìí, ó sọ wípé èdè Yorùbá dùn, ẹ gbé lárugẹ. Èdè Yorùbá dùn. Mo fẹ́ràn ọmọ mi yìí, ó fún mi ní ẹ̀kọ́ yẹn padà ní pé ẹ̀yin bá wò. Ẹ bá mi fún látẹ́wọ́. Àwọn akọni mi, mo kí yín o. Ẹ kú ìjókòó. Ẹ dárúkọ ara yín, ẹ wá kí ara yín. Orúkọ tèmi ni Adésànyà Adéṣẹwà. Èmi lọmọ aṣòro pa bí èpò òkúta. Ẹ fún látẹ́wọ́. Ọmọ aṣòro pa bí èpò òkúta. Ẹni kejì. Orúkọ mi ni Agbábíàká Mariam. Ọmọ Agbábíàká kòkò sọrí jẹ, ẹni gbẹ ò lè gbẹ níta àti. Orúkọ tèmi ni Ọlátúnjí Mòyínolúwa. Ọmọ onímùṣẹ ànákò birikiti, ọmọ ilé ìbílẹ̀ tí kò mọ ìyẹrú, ọmọ ẹlẹ́kìkí abíké. Orúkọ tèmi ni Ọládùnjoyè Tèmídire. Ọmọ ìpẹ́ alárọ̀ Ògúnmọ́dẹ̀dẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún. Ẹ̀wọ̀n sọ ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Ẹ̀wọ̀n sọ ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Lórúkọ Jésù á gbé àṣà àti ìṣe rẹ̀ lárugẹ o. Àṣà àti ìṣe rẹ̀ máa bàjẹ́ o. Àṣẹ o. Orúkọ tèmi Rógbèsọ Gabriel. Èmi ọmọ jẹ ọba bàjàbàjẹ́ ọlọ́jà wàyà. Ọmọ ń jẹ́ sí nínú abáyíká. Ọmọ kòkì mẹ́fà síbẹ̀ ó dùn ó ọmọ ya jẹ. Ọmọ òkè méjì àdìpá ṣe gùn tọ́lá ṣe sẹ́kọ̀. Ẹ ṣé o. Orí mi wú ọṣẹ. A ní ìbéèrè láti ìbéèrè kínní títí dé ìbéèrè ogójì. Ó yá láti ọ̀dọ̀ sísí mi. Ìbéèrè kejì. Ìbéèrè kejì. Ìbéèrè rẹ sọ wípé kí ni àwọn ẹ̀rọ ló mú wa má lè juwọ́ mi. Má jẹ́ kẹ́rù bà ẹ́, ọwọ́ ẹ̀rọ ló bá dé. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Yín àgbàdo sẹ́yìn ìgbà.
tó máa sọ pé ṣe ló yín àgbàdo sẹ́yìn ìgbà, kí ni ìtumọ̀ ẹ̀? Àṣedànù. Ó ṣe àṣedànù, ẹ bá mi fún látẹ̀wọ́. Ó ṣe àṣedànù. Wọ́n sọ pé èèyàn pọnmi sínú ajáde apẹ̀rẹ̀, a tún lè sọ bẹ́ẹ̀ náà. A lè sọ wípé èèyàn pọnmi sínú ajáde àṣewọ́ lọ́mọ nǹkan tó ń pè lápẹ̀rẹ̀. Téèyàn bá pọnmi sínú ẹ̀, kí ló ṣe? Àṣedànù. Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn pé ká yín ẹyin sí ẹ̀yìn igbá. Ẹ mọ̀ pé ẹ̀yìn igbá tá a bá dé ojú igbá délẹ̀, ẹ̀yìn ẹ̀ ló máa hàn. Tá a bá wá yín ẹyin àbí tá a yín àgbàdo, ṣé ó máa bọ́ sínú igbá yẹn? Ó máa dà sílẹ̀ ni. Òwe ni. Tá a bá ń fẹ́ sọ fún yàn wípé nǹkan tó ń ṣe yẹn kò mú ọpọlọ dání, a sọ ó kàn yín ẹyin sí ẹ̀yìn igbá ni. Ó yẹ bá mi fún látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí. Ìkẹrin. Ìbéèrè kẹrin. Ó yá dárúkọ ìlú mẹ́wàá, ẹ má bá mi bá ka o, ní ìpínlẹ̀ Ògùn tá a wà yìí. Ní ìpínlẹ̀ Ògùn tá a wà yìí, dárúkọ ìlú mẹ́wàá. Ó yá, mi ò fẹ́ jẹ̀bùmùṣí, mo ti yọ jẹ̀bùṣímùṣí kúrò. Ó yá dárúkọ ìlú mẹ́wàá. Ọ̀yọ́. Ní ìpínlẹ̀ Ògùn ni mo sọ. Ọ̀gbẹ̀rẹ̀. Ọ̀gbẹ̀rẹ̀. Ó jẹ ní, ẹ má bá mi kà. Ìtóyó. Àtóyó. Ó di méjì, àwọn bàbá mi ló di méjì, èmi ò gbọ́lù yẹn rí mi o. Ó di méjì. Ó ti sọ Ọ̀gbẹ̀rẹ̀, ó ti sọ Àtóyó. Ìtẹ̀lé. Ìtẹ̀lé, bẹ́ẹ̀ ni ó di mẹ́ta. Ifẹ̀. Ifẹ̀ wo? Ìjẹ̀bú-Ifẹ̀. Ifẹ̀ ò dáyé wà. Ó yá. Ìjẹ̀bú-Ifẹ̀. Ìjẹ̀bú-Ifẹ̀. Ìjẹ̀bú-Ifẹ̀ ní tiwa. Ìtàkó. Ìtàkó. Ẹ gbọ́, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìṣọ̀yìn. Ìṣọ̀yìn. Ìjẹ̀bú la ṣì wà, Ìjẹ̀bú la ṣì wà. Ó lè bọ́ta kúrò nínú agbègbè Ìjẹ̀bú o. Ìjẹ̀bú-Òde. Ìjẹ̀bú-Òde ó di 5. Iléṣe. Iléṣe ó di 6. Ó di méje, ẹ ṣé, ó di méje. Ìmùṣin. Ìmùṣin. Ifẹ̀ Ọ̀ṣun nífẹ̀ wà, Ifẹ̀ tó sọ. Ó yá, sọ̀lú mi yàtọ̀ sí níjẹ̀bú. Ní Ìjẹ̀bú yìí, má dárúkọ níjẹ̀bú mọ́. Èkó. Bá mi fún ní kóró méjì péré. Kóró méjì. Ó gbìyànjú nínú kóró 5, mo fún ní méjì. Ṣé mi ṣe dáadáa? Ṣé mo ṣe dáadáa? Wọ́n ní ò ṣe. Ó dáa o, ta ló dára ẹ̀ lójú? Tó bá mọ̀ pé ó dára ẹ̀ lójú, ó lè sọ ìlú mẹ́wàá ní ìpínlẹ̀ Ògùn yìí. Ní ìpínlẹ̀ Ògùn yàtọ̀ sí Ìjẹ̀bú-Mùṣín tá a wà yìí. Tó dára ẹ̀ lójú. Títí ẹni kò sọ o. Ó yá. Òwu. Òwu èwo? Òwu Ìkìjà. Òwu Ìkìjà. Àtàn. Àtàn, ó di méjì. Èṣúré. Èṣúré. Ó di mẹ́ta. Jéfọ̀. Jéfọ̀, ìlú kan níbẹ̀ ni. Àtóyó. Àtóyó. Ó dàbí ó ti sọ lẹ́ẹ̀kan. J3. Ó ti sọ Jéfọ̀, ó ti fọ J3. Ògùn Waterside. Waterside. Èṣúré. Èṣúré. Èrùnrin. Abẹ́òkúta. Abẹ́òkúta. Rẹ́mọ. Rẹ́mọ. Ìṣàgùnṣẹ̀. Ìṣẹ́. Ìṣàgùnṣẹ̀. Ó pé dáadáa. Ìṣàgùn. Rẹ́mọ. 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 Ìlú Rẹ́mọ kó ọ̀pọ̀lọpọ̀ agbègbè mọ́ra ni. Ìjẹ̀bú-Igbó. Ìjẹ̀bú-Igbó. A ti ń bọ́ta kúrò ní Ìjẹ̀bú-Ifẹ̀. Ìjẹ̀bú-Ifẹ̀. Ìjẹ̀bú-Òde. Ìjẹ̀bú-Òde. Mo rò pé bóyá ẹ máa gbàgbé Ìjẹ̀bú-Òde ni. Ìjẹ̀bú-Òde, ó yá. Iléṣe. Iléṣe. Ìjẹ̀bú la ṣì wà o. Ta ló sọ? Ìkòtò. Ìkòtò. Agbègbè nìyẹn. Ìkòtò. Ó yá, màá gbà bẹ́ẹ̀. Àwọn ọmọ mi wọn ò ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, olùkọ́ wo ló lè ràn mí lọ́wọ́? Tó lè dárúkọ ìjọba mi fún bàbá mi. Ẹ pàtẹ́wọ́ fún wọn. A ní àwọn ìjọba ìbílẹ̀ 20. Ó yẹ kí a lè dárúkọ 10 nínú wọn. Bẹ́ẹ̀ni. At least àkàtẹ̀ máa mú kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ kankan. Abẹ́òkúta.
Abẹ́òkúta. Ọ̀dẹ̀dá. Ẹ máa ka ó di méjì. Ìjẹ̀bú Òde. Ó di mẹ́ta. Ìjẹ̀bú Igbó. Ó di mẹ́rin. Ìláró. Ó di márùn-ún. Òkè Ọ̀dàn. Ó di mẹ́fà. Ìgbógìlà. Ó di méje. Ayétòrò. Ó di mẹ́jọ. Ọ̀tà. Ó di mẹ́sàn-án. Ṣàngó. Ó di mẹ́wàá. Ẹ bá mi fún ọ̀rọ̀ mi látẹ̀wọ́. Bẹ́ẹ̀ni, mo ti dárúkọ àwọn kan ní Yewa, mo ti dárúkọ Ìjẹ̀bú, Ṣàgámù, Ìṣàrà. Ṣé ipò ti ń lọ? Ó ti ju mẹ́wàá lọ báyẹn. Ìpẹ́rù. Ìlíṣàn. Ọ̀gbẹ̀rẹ̀. Àwà. Àgọ́ Ìwòyè. Òkè Ọ̀dàn. Ó yẹ fún Àtìlétí Ẹ̀gbájò. Ìdí ìrókò. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi fún bàbá mi látẹ̀wọ́. Ìbéèrè kẹta. Ìbéèrè kẹta. Kí ni Yorùbá ń pè ní àbàtì? Àbàtì. Àbàtì. Tí Yorùbá bá sọ pé àbàtì ni, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí là ń sọ pé ó ṣe bẹ́ẹ̀? Àbàtì. Jẹ́ ká sọ sílé. Ọ̀lẹ. Rárá, ọ̀lẹ kọ́. Ó yá máa bọ̀. Dárúkọ ẹ kó sọ ìdáhùn ẹ fún wọn. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni. Kí ló dé ara ìsàpàrà? Kí ló ṣe é? Ó yá sọ̀rọ̀. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adépútàn Daniel. Ìdáhùn tí wọ́n sọ wọ́n ní kí ni àbàtì. Àbàtì túmọ̀ sí àṣetì. Àṣetì, nǹkan téèyàn dáwọ́lé tí òun lè yọrí ẹ̀ là ń pè ní àbàtì. Bá mi fún lẹ́bùn. Kí ni mo pè o? Nǹkan téèyàn ṣe tí ò lè yọrí ẹ̀ àbà. Nǹkan tí a fọwọ́ bà tì nínú ọ̀rọ̀ yẹn ẹ yẹ ká ẹ ti mọ ìtumọ̀ ẹ̀. Àbàtì, nǹkan tá a fọwọ́ bà tá a pàtì. Ohun àfọwọ́bà pàtì. Àbàtì. Ó yẹ fẹ́mi náà látẹ̀wọ́. Ìbéèrè karùn-ún. Ìbéèrè karùn-ún. O ní àǹfààní láti lo ìwé ọwọ́ ẹ̀ tó bá fẹ́ lò ó. Sọ àmì orí ọ̀rọ̀ yìí. Àmì ẹnìkan ni kò sọ fún mi o. Dò mí mí rere dòdòdò. Àmì yẹn nìkan ni mo fẹ́ gbọ́ o. Tẹ́tí dáadáa. Abolówó ṣe é mọ̀kùmọ̀kù. Sọyẹ sílẹ̀mù tó wà bẹ́ẹ̀ fún mi. Tó o bá fàágùn láàrin mẹ́sàn-án, ṣùgbọ́n tó o bá sọ pé abolówó ṣe é mọ̀kùmọ̀kù mẹ́wàá ni ó yá sọ àmì ohun orí ẹ̀ fún mi. Ṣé o ti gbọ́rọ̀ yẹn rí? Tó máa sọ pé èèyàn abolówó ṣe é mọ̀kùmọ̀kù, kí ni ìtumọ̀ ẹ̀? Ó máa ń ba nǹkan jẹ́, nǹkan téèyàn fowó rà àbí owó tán bá kó fún yàn wá ṣe é níṣe tí o. Ó ti ṣí. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ rémíredò. Ó ti ṣí. Ta ló fẹ́ gbìyànjú ẹ̀ wájú? Dòdò mi. Láti bẹ̀rẹ̀ ló ti wọ́gi lé. Dò báwo? Ṣé ẹ̀ ń ṣàmì ohùn nílé ẹ̀kọ́ yìí? Olùkọ́ wa dà. Ṣé a máa ń ṣe àmì ohùn nílé ẹ̀kọ́ yìí? Abolówó ṣe mọ̀kùmọ̀kù. Bẹ́ẹ̀ni. Mi ò ní ogún fún mi. Sọ àmì ohùn orí ẹ̀. Orúkọ mi ni Ògúnyè Mọ́yọ̀sọ́lá. Ògúnyè Mọ́yọ̀sọ́lá. Ó yá. Abolówó ṣe mọ̀kùmọ̀kù. Rèmímí rèmímí. Rèmímí rè. Ó yá. Kò tí ń gbà lọ o. Sọ sókè. Ó ti bẹ̀rẹ̀ dáadáa. Rèmímí do rèmí. Ó kù díẹ̀. Ẹ bá mi fún ní ìkọ̀wé. Ta ló ti fẹ́ gbà á? Orúkọ mi ni Ràìmí Èlìjà. Sọ̀rọ̀ sókè. Orúkọ mi ni Ràìmí Èlìjà. Abolówó ṣe mọ̀gùmọ̀gù. Rèmí rodò mi. Rárá, ó gbà. Sọ̀rọ̀ Orúkọ sókè. mi ni Azukwa Grace. Abolówó ṣe mọ̀kùmọ̀kù. Rèmímí redò re. Ẹ pàtẹ́wọ́ fún. Rèmímí redò re. Abolówó ṣe mọ̀kùmọ̀kù. Ó yẹ fún mi látẹ̀wọ́. Ìbéèrè kìíní. Ìbéèrè kìíní. Kí ni à ń pè ní ọ̀rọ̀ onípọ́nná? Abala méjì ni ìbéèrè ẹ dá sí o. Kí ni à ń pè ní ọ̀rọ̀ tàbí gbólóhùn onípọ́nná? O mọ̀? Ọ̀rọ̀ tàbí gbólóhùn tó ní ìtumọ̀ tó ju ẹyọ kan lọ là ń pè bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tàbí gbólóhùn tó ní ju ìtumọ̀ ẹyọ kan lọ
Abala kejì ìbéèrè ẹ mọ̀ kó ti sọ àmì abala kan nù. Abala kejì ó yá lo ta nínú gbólóhùn mẹ́rin kó dẹ̀ ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ta. Ta ló fi igi? Irọ́ gbólóhùn ní ta ló. Àmì ọ̀rọ̀ méjì ni. Ìbéèrè ta ló yàtọ̀ sí ta. Ta nìkan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ nínú gbólóhùn kì í ṣe ta ló. Táyé. Gbólóhùn lo ta nínú gbólóhùn lọ́nà mẹ́rin, lọ́nà mélòó ni mo pè lẹ́ẹ̀kan? Ọ̀nà mẹ́rin kó dẹ̀ mú ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Fún àpẹẹrẹ, Ṣọlá àti Dayọ̀ ń ta ayò. Ta kan nìyẹn. Play. Ta. Ó yá sọ mẹ́rin míì. Ta ló nílẹ̀? Ta ló lo sọ yẹn kì í ṣe ta ló. Ta ni mo fẹ́. Ṣorí bí mo ṣe lò nínú gbólóhùn nísìnyí. Bímbọ́ àti Ṣọlá ń ta ayò. Bọ́lá ń ta ata. Ó ń ta ata. O ṣe ẹ̀kíní nìyẹn. To sell. Kọjú sí wọn. Mò ń ta bàtà. Sell náà sì nìyẹn. Sell sì nìyẹn. Mò ń ta eré onítẹ́tẹ́. Ta play nìyẹn. Bet. Ó dà mo fún ẹ níyẹn. Èèyàn ta tẹ́tẹ́. Ó ta náà ni. Ó di méjì. Ọyẹ́ ta bà mí. Oko ta bà mí. Ó ta yes. Bẹ́ẹ̀ ni bounce. Ó ta to bounce. Ó yá. Ó kẹyọ kan. Ó dẹ̀ bá mi fún. Ẹ gbọ́ ta ọfà rí. To shoot. Ta ọfà. Ta on me. Ata ta mí lẹ́nu. Ata ta mí lójú. Ta. Oyin ta mí. Sting. Ta pọ̀. Agbọ́n ta mí. Ta náà ni. Ó ta omi sí mi lára. Ọkọ̀ ta omi sí mi lára. Ó ta náà ni. Ta pọ̀. Ó pọ̀ rẹpẹtẹ. Ta ló kọ̀ọ̀kan máa mú béèrè? Ó yá ká ṣe kíákíá. Ìkeje. Dárúkọ mẹ́wàá nínú àwọn alágẹmọ. Ṣọmọ pásítọ̀ alágẹmọ láwọn. Dárúkọ mẹ́wàá nínú àwọn alágẹmọ Ìjẹ̀bú. Èdè Yorùbá dùn. Yóò yẹ yín. Ó yá. Kò sí kíkùn lẹ́gbẹ̀gbẹ́ o. Ó yá mò ń gbọ́. Ṣebí ẹ máa ṣàkọ pé èmi ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ọmọ alágẹmọ ṣíwọ̀yọ̀wọ̀yọ̀. Ó yá. Nọ́pà. Ení ẹyọkan péré ló mọ̀. Ẹyọkan ló mọ̀. Kò sámì fún. Ta ló lè sọ? Ta ló lè sọ? Nọ́pà. Nọ́pà. Ògúnmọ́jẹdé. Ogun. Ṣó wà ń bẹ̀? Ìjẹ̀bú Igbó. Orúkọ mi sọ pé ibi tán ti ń wá. Òkè Ìgbò. Ògégbò. Ó di méjì. Ògégbò lórúkọ alágẹmọ yẹn. Ògégbò. Ó yá ó di méjì. Òríjóyọ̀. Mi ò gbọ́ yẹn rí o. Àríjóyọ̀. Irọ́ mi ì gbọ́ yẹn rí. Ó fẹ́ sọ, ó jẹ́ lójú. Wàá sọ pé ó yá máa bọ̀. Nọ́pà. Aláṣẹ. Aláṣẹ. Ṣé lára àwọn alágẹmọ láláṣẹ? Igbákejì Nọ́pà. Aláṣẹ ò kì í ṣe igbákejì ni. Kò kì í ṣe aláṣẹ. Àwọn alágẹmọ yẹn gangan orúkọ wọn ni mo fẹ́. Aláṣẹ ò pẹ̀lú. Ògégbò. Ògégbò. Ó di méjì. Ògúnmọ́jọdé. Ẹ tẹ́tí o. Àkọ́kọ́ tí mo ti rò pé gbogbo yín máa kọ́kọ́ dárúkọ Tàmì. Ṣé ti gbọ́ yẹn rí? Tàmì. Èkejì Olúmorò. Ìkẹta Ṣeréfùsì. Ìkẹrin Pòsà. Moko. Alófe. Òrúgbó. Èyí tó máa ń wá láti Mọ̀sán. Ìjà.
Pétú, Ògégbò, Nọ́pà. Ìyẹn ni tí mo ṣe ń bí. Òkè kan tó yẹ káwọn ọmọ mi mọ̀ yẹn dáadáa nìyẹn. Bájèlú. Àwọn tí mo kọ wá nìyẹn. Ẹ pàtẹ́wọ́ fún mi. Adìyẹ àtàgọ́wé rántí. Ó dà, àwọn wo là ń pè ní ìyàwó àbẹ̀tẹ́lẹ̀? Irú àwọn èèyàn wo là ń pè ní ìyàwó àbẹ̀tẹ́lẹ̀? Ìyàwó tó ti lọ sílé ọkọ tó tún kúrò nílé ọkọ tó padà sílé bàbá ẹ̀. Jìrọ̀ ìgbàlẹ̀mọ̀ṣú nìyẹn. Ìyàwó àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sọ pé ìyàwó àbẹ̀tẹ́lẹ̀ ni. Irú èèyàn wo là ń pè bẹ́ẹ̀? Bí èèyàn tó ti pẹnu fẹ́ sí rí. Rárá. Ta ló fẹ́ gbìyànjú ẹ̀? Ìyàwó àfẹ́gbẹ́yìn. Rárá o, ìyàwó àfẹ́gbẹ́yìn kọ́ o. Ìyàwó tí wọ́n yìí jọ ń sọ̀rọ̀. Kò lọ. Orúkọ mi ni Ògúnṣọlá Gbénga. Ìyàwó àbẹ̀tẹ́lẹ̀. Ìyálé kọ́. Ó yá. Ìyàwó tí wọ́n sanwó orí ẹ̀. Ó tún gbé mi lọ síbòmí. Ìyàwó tá a ti ń rè láti kékeré. Bóyá èmi o àti ọ̀gá àgbà àti jẹ́ ọ̀rẹ́ láti ìgbà tó ti pẹ́. Wọ́n wá wò pé mo fẹ́ kí ọmọ mi kó fẹ́ ọmọ títí wọn. Wọ́n wá ń ṣe gbogbo ojúṣe lórí ọmọ yẹn láti kékeré. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá dàgbà wá pè ní ìyàwó kí ni? Àbẹ̀tẹ́lẹ̀. Ó yẹ fún mi látẹ̀wọ́. Ìbéèrè kẹjọ. Nǹkan mẹ́ta tí mo fẹ́ dárúkọ yìí, kí ni wọ́n, kí náà fi yàtọ̀ síra wọn àbí kí ni ìyàtọ̀ wọn? Ahá, akèǹgbè àti àdó. Kí ni wọ́n jẹ́? Kí sì ni ìyàtọ̀ wọn? Akèǹgbè jẹ́ nǹkan tí wọ́n máa ń bu ẹmu sí. Akèǹgbè jẹ́ agbè tá à ń rọ ẹmu sí. Ṣé gbogbo ara ti rí akèǹgbè rí? Ẹ má mẹ́mu nìyẹn o. Ṣé o ti bá mi gbẹ́mu sílẹ̀? Ó gbẹ́mu sílẹ̀ dè rí. Ó yá, kí ni ahá? Nǹkan tó fi ń ra gàrí. Rárá. Ó yá. Àdó ńkọ́? Àdó àwọn babaláwo máa ń lò. Mi sọ pé àwọn babaláwo ń lò. Kí ni àdó àwọn babaláwo ń lò? Èmi náà lè lò. Ṣé wọ́n sọ pé àwọn babaláwo? Èmi fúnra mi lè lò. Akèǹgbè jẹ́ nǹkan tí wọ́n máa ń bu ẹmu sí tá máa fi mu ẹmu. Má sọ fún mi, sọ fún àwọn tó kù. Àdó jẹ́ nǹkan tí àwọn bàbá wa máa ń sin Ògún sí. Wọ́n máa ń sin Ògún sí. Kí ni nǹkan yẹn gangan? Àdó. Ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rá ni àbí níbo la ti ń rí? Báwo ló ṣe jẹyọ? Ẹ wá bá mi fún wọn látẹ̀wọ́ o. Ẹ ṣé. Àdó ní tí àwọn àgbà máa ń lò gẹ́gẹ́ bí ọmọ mi yìí ti sọ. Wọ́n ní máa ń bu ẹbu oògùn. Wọ́n máa ń bu sínú ẹ̀. Náà bàbá wa. Àwọn míì tẹ́ bá ń lọ jagun, wọ́n á sokùn mọ́, wọ́n á gbé kọ́rùn kékeré báyìí. Wọ́n ní. Kékeré báyìí ni àdó. Òun náà máa ń ní ọrùn bíi akèrèǹgbè. Ṣùgbọ́n kékeré ni. Akèrèǹgbè ni tí àwọn bàbá máa ń bu ẹmu sí láyé ìjọ́un. So òun náà ní ọrùn. Ẹ máa sọ pé akèrèǹgbè ní ajúwe ibi tí a máa tókun bọ̀. Bẹ́ẹ̀ni, ẹ ṣe okùn ahá. Ahá wọn ní gbá pẹrẹsẹ tí àwọn bàbá tá máa fi mẹmọ. Ẹ bá mi ṣá bàbá wa látẹ̀wọ́. Ẹ ṣé. Ìyẹn ló máa dúró bíi kọ́ọ̀pù ní ilé ẹmu. Òun ni wọ́n máa ń bu ẹmu, òun ni wọ́n máa pọ ẹmu sí tá a máa gbé mu. Ìyẹn ni ahá. Akèǹgbèlè tí ẹmu wà nílẹ̀ ńlá fi ń kọ́ lọ́rùn ọ̀pẹ. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn ara igi igbá ni gbogbo ẹ̀ ti ń so. Èso ni gbogbo ẹ̀. Ó ń so lára igi ni.
ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí àlàyé tí bàbá wa ṣe ń sìn èwo ló tóbi jù nínú mẹ́tẹ̀ẹ̀ta èwo ló pawọ́ lé lẹ́yìn náà ló wá kù ẹ ṣé fúnra yín látẹ̀wọ́ mọ́sìn tẹ́ bá délé ẹmu kí lẹ máa ní kọ́ bu ẹmu sí fún yín ẹ ṣé ta ló kàn. ìbéèrè kẹwàá. ìbéèrè kẹwàá Yorùbá sọ wípé ọmọbìnrin náà dára bí egbin kí là ń pè ní egbin. ó rẹwà. ó rẹwà bí egbin kí là ń pè ní egbin kí ni egbin. ẹwà kéèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni kí ló pè é sọ̀rọ̀ sínú gbohùngbohùn wọ́n fẹ́ gbọ́ ẹ. ẹranko ló ń jẹ egbin. ẹranko ló ń jẹ egbin ẹ bá mi fún látẹ́wọ́ ẹranko kan ló ń jẹ egbin bíi àgbùnrín àwọn ni à ń pè ní egbin. ìbéèrè kọkànlá. sọ orúkọ ìka ọwọ́ márààrún orúkọ tí Yorùbá ń pe ìka ọwọ́ márààrún. èdè Yorùbá dùn èdè Yorùbá dùn ṣe mọ̀ pé lóyìnbó ẹ sọ thumb ẹ sọ pinky ẹ sọ ring finger kí ni orúkọ táwa Yorùbá ń pè é. àtàpàkò. àtàpàkò. ó pe eléyìí ẹyà eléyìí ló kàn. fàbẹ̀là. ẹ ti fẹ́ gbà á. fàbẹ̀là. kí ló dé kò tí lóhùn ò mọ̀ ẹ wá ṣe sùúrù ìyẹn náà la máa rí yín sí ìyẹn la máa rí yín sí torí gbà tó dórí ìfábẹ́là sí ẹnu ọwọ́ ìfábẹ́là àbí ìlábẹ̀ àbí atọ́ka ó di méjì tání. òrùka yẹmí. ó ṣì ó ti ṣì ó ti ṣì ó ti ṣì ó ti ṣì ó yá gbẹfẹ lomi ìbánisúlámì kan àmì méjì fún ní méjì tó ló gba méjì ní márùn ta ló fẹ́ gbìyànjú ẹ̀ tó dára ẹ lójú tí ò bá ti gba márààrún kò sámì fún ẹ o tí ò bá ti gba márààrún ṣé o fẹ́ gba márààrún ó ṣe tán ó yá bẹ̀rẹ̀ láti orí eléyìí. àtàǹpàkò. àtàǹpàkò. pákó kọ orin ni àtàǹpàkò. àtàǹpàkò. ìfábẹ́là. ìfábẹ́là. èyí tó ga jù. àtàǹpàkò ó dùn lábẹ́ ó ga jù wọ́n lọ òrùka yẹmí kúrú bèntè. ẹ bá mi kí ló ṣe wọ́n kí lè pe léyìí kí lè pe èyí tó tẹ̀lé ìlábẹ̀ àbí tẹ bá fẹ́ tọ́ka ọwọ́ wo lẹ máa ń lò tẹ bá fẹ́ lábẹ̀ ọwọ́ wo lẹ máa ń lò eléyìí náà ni ó la ṣe pè lórúkọ méjì yẹn atọ́ka àti ìfábẹ́là ìkẹta kọ́ mo ga jù wọ́n lọ ẹ pé o ìkẹrin òrùka yẹmí torí ẹ ọwọ́ tí àwọn obìnrin máa ń sábà fi òrùka sí nìyẹn wọ́n ṣe ń pè lórúkọ yẹn òrùka yẹmí kódà lédè Gẹ̀ẹ́sì gan orúkọ ẹ̀ náà nìyẹn ring finger òrùka yẹmí kékeré tó wà ńbẹ̀ nǹkan kúrú bèntè ẹ̀rí orí bíi tèmi báyìí abẹ́ẹ̀rí orí kúrú bèntè bíi tèmi báyìí lọ́dọ̀ ṣe ń pè bẹ́ẹ̀ ni àwọn kan ń pè ní kékeré àwo àwọn kan tún ń pè bẹ́ẹ̀ ṣùgbọ́n ìtẹ́mi mọ̀ dájúdájú òun ni kúrú bèntè ó yẹ fúnra yín látẹ̀wọ́. ìbéèrè kẹfà. ìbéèrè kẹfà kí ni Yorùbá velvet kí ni ọ̀rọ̀ Yorùbá fún velvet èdè Yorùbá dùn kò mọ̀ ta ló fẹ́ gbìyànjú ẹ̀ ó yá. kọlọ̀. rárá. bí àwọn aṣọ wọn. mi sọ pé kò ṣàpèjúwe ẹ mo ní kí ni orúkọ tá à ń pè ní Yorùbá. aṣọ àrán. aṣọ àrán ẹ lọ́ọ́ bá mi fún látẹ̀wọ́ àrán ni. èjìlá. béèrè kejìlá tá a bá ń kà ló ń kà ké la máa ń pè. parí òwe yìí o látẹ̀ẹ̀kan mo tí ì rò pé ṣé àwọn yóò ní parí òwe fún mi parí òwe yìí o bí èkòló bá kọ ebè ṣó mọ èkòló
ṣọmọ ebè ọya bí èkòló bá kọ ebè tó bá ti sọ fún màá yọ odò màá tún gba máàkì lọ́wọ́ tiwọ́ gan mo ti sọ fún yín pé ọ̀rẹ́ ni yín mo mọ̀ ṣùgbọ́n tẹ́ bá ti wà wájú báyìí ẹ ti dọ̀tá ó dìgbà tẹ́ bá ṣe tán ẹ tó tún dọ̀rẹ́ padà. Àdàwù, Ahu irọ́ kò ní hù kí ló ń jẹ́ àsín? Má yẹ kí n fà mí ẹyọ o. Ibẹ̀ Ọya máa bọ̀ ibẹ̀ ló máa gbéṣu sí kò sí wàhálà tí èkòló ọ̀dọ̀ tí èkòló ló máa ń kọ ebè tẹ́ máa ń gbéṣu sí àbí. Ọkọ mi ni tó ojú tí mo fi ń wù ẹ́. tí òkòló bá kọ ebè iyọ̀ ló máa tì. Mo dákú mi ò rẹ́ni gbé mi. Ó lè wá pẹ̀lú ìgboyà bá mi fún ní pẹ́ẹ̀d kan bá mi fún ní gègé kan pé ó wá pẹ̀lú ìgboyà ó dẹ̀ sọ ọkọ tó kù mo fún ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ó yàtọ̀ ló fẹ́ gbìyànjú ẹ̀ lọ́tẹ̀ yìí ó yá máa bọ̀. Orúkọ mi ni Òkúnmádékùn. Wọ́n ní bí òkòló bá kọ ebè ó fẹ́ wọlé lọ. Kó wọlé lọ má tẹ̀ jẹ́ kó wọlé. Bí èkòló bá kọ ebè ara ẹ̀ ló máa gbìn sínú ẹ̀. Bí èkòló bá kọ ebè ara rẹ̀ ní ìdáná lè má mọ̀ bí ẹ̀mọ́ ìsílẹ̀ òkè ẹ̀kọ́. Bí èkòló bá kọ ebè ó lọ ṣe parí ẹ̀ o. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá rò pé o mọ̀ ká ṣe tó mọ̀ wípé o rò wípé mo jìngírí nínú ìwà ibi àtúbọ̀tán ẹ̀ ìwọ fún ara ẹ̀ ló máa forí ara ẹ̀ fà. Ìbéèrè karùn-ún-dín-ní-ogún. Ọ̀gọ́ta ọ̀gọ̀ òtà owó aláàrú àpẹ kí ni ọ̀gọ̀? Òsínbòwe yẹn rí má sọ dà ọ̀gọ́ta ọ̀gọ̀ òtà owó aláàrú àpẹ kí ni ọ̀gọ̀? Kí ni ọ̀gọ̀ yẹn gangan? Mo ti parí òwe yẹn ẹ̀kọ́ rẹ̀ ní wàhálà àṣìlára. Mo ti parí òwe yẹn. Kí ni ọ̀gọ̀ yẹn ọ̀gọ̀ tá a lò nínú òwe yẹn kí ló túmọ̀ sí? Àwọn tí kò mọ̀ àwọn tí bí olùkọ́ kàn bí olùkọ́ kàn tí olùkọ́ ò bá ṣe dáadáa nílé wọ́n lè fà ó lè kọ̀wé ẹgbẹ́ àbí táwọn ọmọ ò bá tọ́ olùkọ́ bá kọ́ ọmọ tí wọn ò ṣe dáadáa olùkọ́ mi tí ò ní àmọ̀ pé ọ̀gọ́ta ọ̀gọ̀ọ̀ta owó aláàárọ̀ àpẹ ṣùgbọ́n olùkọ́ tó bá ṣe bẹ́ẹ̀ nílé ẹ̀kọ́ aládàáni wọ́n á lè dà kò sí ọ̀rọ̀ ọ̀gọ́ta ọ̀gọ̀ọ̀ta nílé ẹ̀kọ́ aládàáni ó yá gbẹ̀gbẹ̀ yóò wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá rárá ìṣọ̀gá ó yá kẹfẹ́ nìkẹta. Wípé kì í ṣe wípé mi ní kò ṣàpèjúwe nǹkan yẹn gangan olórúkọ mi tá à ń pè. Olórí rárá ó yá máa bọ̀. Iyẹ̀pẹ̀ etí òkun. Rárá ó súnmọ́ ṣùgbọ́n kì í ṣe. Orúkọ tèmi ni Abíọ́dún Abigail. Ọ̀gọ́ta owó aláàrú àpé. Kí ni ìtumọ̀ ọ̀gọ̀ yẹn? Bòtà. Kí ló pé? Bí òtà. Kò sí wàhálà. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi tẹ̀sẹ̀ dé káàbọ̀ o. Àṣeyẹ lẹ máa ṣe o. Èsì ayọ̀ lẹ máa gbọ́ o. Ó dáa, ìdí iyọ̀ tá a dì sílẹ̀ tá a fẹ́ tà ni wọ́n ń pè ní ọ̀gọ̀. Iyọ̀ ṣé gbogbo ara mọ iyọ̀ olókun ṣé ẹ mọ̀ ọ́? Kí ni tẹ wá ń wò mí báyìí? Ṣé ẹ̀gbọ́n òwe yẹn rí ni? Ẹ bọ́
Ọ̀gọ́dà ọ̀gọ́ ìdí iyọ̀ káàkiri ìṣẹ̀bẹ̀ ìdí ẹ̀ bàbá ti sílẹ̀ òun náà ń pè ní ọ̀gọ̀ ló yẹ fún èmi náà látẹ̀wọ́. Kí n ṣàlàyé fún yín òwe yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ṣé rí aláàrú ló máa gbé ìdí iyọ̀ lọ sọ́jà àbí tí ẹni tó ṣàmì àwọn tó ń pè láláàrú àwọn tó bá wá ń ro ọjà tó bá lọ sí ọjà nísìnyí tẹ̀rẹ̀ tó pọ̀ ẹ máa pe àwọn dòǹgárì pé kí wọ́n bá yín gbé àwọn yẹn ni aláàrú. Yálà ọ̀gọ̀ yẹn ó tà ní o tàbí kò tà o ẹni tó ń tajà bóyá ó tà bóyá kò tà ṣé kò ní fún aláàrú lówó títí ẹ̀ ṣé ó máa sọ wípé mi ò tà lẹ́ni o torí aláàrú má gbowó kò lè sọ bẹ́ẹ̀ torí pé aláàrú ti gẹ́rù tiẹ̀ ná owó ẹ̀ ló dẹ̀ dúró de ó yẹ fún mi látẹ̀wọ́. Ìbéèrè kẹtàlá kò lóko gbogbo ìbéèrè kẹtàlá eléyìí ó rọ oúnjẹ gbọdọ̀ tó bá wà gbà inú orúkọ àmútọ̀runwá wo ni a kì í sọ ọmọ níjẹ̀bú orúkọ àmútọ̀runwá wo ni a kì í sọ ọmọ wa ní ìjẹ̀bú orúkọ àmútọ̀runwá àtẹ̀tún máa fi ń ṣe yẹ̀yẹ́ bóyá kò mọ̀ ta ló wà wájú tó mọ̀ kí ló pé rárá rárá. Òjò níbikíbi tẹ́ ẹ bá dé láyé ẹ̀fọ́ ìjẹ̀bú ìjòjò ìjẹ̀bú ìjòjò kí la máa ń jẹ́ o nípa òjò kí la máa ń jẹ́ àìná ó yẹ fún mi láti ẹ̀wọ́. Ìbéèrè kẹrìnlá. Ó yá lo rí àti ó ro nínú gbólóhùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló dẹ̀ sọ ìtumọ̀ ẹ̀ fún mi ó dẹ̀ ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá mi roko. Ó ro oko ó dé ní. Mo ń gbé o. Mi ò kọ́ nǹkan tó sọ. Mo ń gbé o. Kò sí ro nínú mi kò sọ yàrá létí. Ó rọjà. Ọjà náà sì ní protection bí o bá wọlé. Ó gbọ́dọ̀ ní ìtumọ̀ míì. Ọ̀rọ̀ oúnjẹ bá wù àsọ̀kè lọ́nà fún ọmọ ni mo fẹ́. Bóyá mo fẹ́ ní ìjọba tó fẹ́. Ó ro ẹ̀bà bẹ́ẹ̀ ni a máa ń ro ẹ̀bà ní ìrẹ́pẹ̀tì. A máa ń ro ẹ̀bà. A máa ń tẹ ẹ̀bà. Wọ́n máa ń ro wọ́n ro ọkà. Mo ti rí o. Mo rí o. Mo rí mo sọ. Mo róró. Ró ìró ó jẹ ní. Ó ró ìró. Ó fẹ́ jẹun. Ro dànù ẹ̀. Ariwo. Ó ti ń wà o. Ṣé ẹ kí ń ro inú? Ẹ kí ń ronú? Ẹ gbọ́ pé wọ́n ró òkú rí. Ẹ kí ń ro ẹjọ́. Wọ́n máa ró èmi náà ti rí. Wọ́n máa ró aṣọ. A tún máa ń ró. A máa ń dá aró. A máa ń ró nǹkan àbí àmọ̀ kan máa ń ró aṣọ. Mo ní èrò wípé gbogbo wa la rí nǹkan kọ̀ọ̀kan. Ṣé gbogbo wa la rí nǹkan kọ̀ọ̀kan? Nígbà tí mo rí wọn lórí Facebook mo sọ wọn ẹ gbọ́dọ̀ wá ṣe program ní school mi bí school Ogun State ṣe pọ̀ tó ọ̀dọ̀ wa ní the first school tí wọ́n kọ́kọ́ wá ní Ogun State. Mo dúpẹ́ lọ́wọ́ yín ìyáàfin Òbínúgà ni mo mọ̀ but Ọlábọ̀dé ni ti orúkọ ọkọ ní Ọlábọ̀adé lórúkọ ọkọ báyìí àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ yín Agbábíàká Mariam ẹ bá mi fún látẹ̀wọ́. Ọlátúnjí Mọ́yìnolúwa ẹ bá mi fún látẹ̀wọ́. Tó ṣe ipò kẹta Ògúnẹ̀sọ̀ Gabriel òun lọkùnrin láàrin wọn ọ̀kan láwọn. Ṣé wá rí nǹkan tí màmá wa ṣe kì í ṣe pé wàá kàn gba ìwé ẹ̀rí lásán wọ́n tún fi owó sí
ẹ̀bùn tá a gbà láti ipò kejì títí lọ sókè. Ẹ bá mi gbé kí n wo orúkọ ẹni tó gbé ipò kejì. Kí wá ń ṣe owó kékeré o, 5,000 naira ni o. Fún ẹni tó gba second position. Ọlábìnjọyè Tèmídire. Ìtaláwa ni mo máa ń pè. Ìtaláwa ni mo máa ń pè. O ṣe tí o múnú mi dùn. Ní tó ṣe kò kíní 10,000 naira. Pẹ̀lú pé orí ẹ̀sùn wọn. Adésànyà Adéṣẹwà. Ẹ bá mi fún látẹ̀wọ́, ó mórí mi wú. Àwọn ìbéèrè tó ń bèèrè lọ́wọ́ ẹ̀ ó dáa. Àwa tá a jẹ́ olùgbàlejò hello nílẹ̀ Yorùbá àti níbi gbogbo tí o bá gbàlejò èèyàn tẹ́ni ẹ bá mú ẹ̀bùn wá fún ẹ, ìwọ náà gbọ́dọ̀ fún lẹ́bùn nígbà tó ń lọ. So ẹ má bínú pé a lẹ́bùn kékeré fún yín. Ẹ bá mi gbé wá Mrs. Mákindé. Ní orúkọ àwọn ọmọ iléèwé mi àti àwọn òṣìṣẹ́ tájọ́ ń ṣiṣẹ́ àti èmi, a fún yín ní ẹ̀bùn kékeré. Ẹ má bínú kó kéré o. Ẹ bá mánéjì ẹ o. Ẹ ṣé o. Inú mi náà dùn gidigidi gan. Adékojú ṣẹ̀kẹ̀ṣẹ̀ mo yẹ̀yẹ́ pàṣẹ. Oríyè Ọ̀ṣun Ọ̀tà Ẹ̀rìn Àgbà Omi o. Adékojú ẹ̀bùn àti ìgbẹ́nu. Ìyá mi ẹ̀rù ládùn ló rọ̀ ọ́ ké sí. Àgọ́ onílé ṣé ká wọlé o. Àgọ́ àlejò ṣé ká máa bọ̀. Ìbàlà wá ṣe ká tó ṣe rẹ́. Káwa náà lè máa gbà ó. Ká máa ṣe yànkú ni. Wọ́n ṣe ká tó ṣe rẹ́. Káwa náà lè máa gbà ó. Ká máa ṣe yànkú ní kékeré. Ìbà ó. Kótó Ọlọ́run. Ìbà ó. Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ wẹ̀ kó bá lọ. Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ wẹ̀ kó bá lọ. Omi ò lápá omi gbé lọ. Omi ò lẹ́sẹ̀ omi gbẹ̀yàn lọ o. Ìdààmú ayé mi o. Omi gbé lọ. Àìrí iná ayé wa o. Omi gbé lọ. Pẹjapẹja kì í rán mi bọ́sọ̀. Ọmọ mi kì í sá fún mi. Pẹjapẹja kì í rán mi bọ́sọ̀. Ọmọ mi kì í sá fún mi. Ọba òrìjà kò dànù. Ìdí òrìjà kò dànù. Bẹ̀rẹ̀ la ó ti sọ létí àgbà. Kápẹ́ mi yàwó náà kápò dodo. Kápẹ́ dábà ń lọ ká tún pọ̀ yáyá. Ọlọ́ọ̀mí làwọn jẹ́. Làwọn jẹ́. Ọlọ́ọ̀mí làwọn jẹ́. Ilé wí. Ọlọ́ọ̀mí làwọn jẹ́. Làwọn jẹ́. Ọlọ́ọ̀mí làwọn jẹ́. Torí pé cooperative láti wá. Àwùjọ ọlọ́ọ̀bá Olúwa. Cooperative láti wá. Àwùjọ ọlọ́ọ̀bá Olúwa. Kádà wá sọ́dọ̀ kárẹ́jà mú. Kádà wá sọ́dọ̀ kárẹ́jà pa. Orí ọ̀bọ̀ fún ẹja lódò. Ẹ jẹ́ ká pẹja ò ká pẹja. Ẹ jẹ́ ká pẹja ò ká pẹja. Ọmọdé pẹja ò ká pẹja. Àgbàlagbà pẹja ò ká pẹja. Ẹ jẹ́ ká pẹja ò ká pẹja. Ká pẹja. Kórì yóò abẹ́rẹ́ yọ. Wọ́n fún wa lówùrẹ́ pé sáré o. Kórì yóò abẹ́rẹ́ yọ. Wọ́n fún wa lówùrẹ́ pé sáré o. Ire gbogbo ní ìtọ́jú adé. Ire gbogbo ní ìtọ́jú ọlọ́kùn òrìṣà adé. Fún mi ní tèmi o. Má jẹ́ bẹ̀rù ṣayé. Kórì yóò abẹ́rẹ́ yọ. Wọ́n fún wa lówùrẹ́ pé sáré o. Ìyá máa ń bọ̀ o. Yèyé máa ń bọ̀ o. Ọ̀làdé kojú. Orí ẹ̀ máa ń
Yàgò lọ́nà. Yàgò lọ́nà. Yàgò lọ́nà. Ọ̀ṣun àwádé ọlọ́mọ yọyọ. Ọ̀ṣun àwádé ọlọ́mọ yọyọ. Àrò tí ò bá wọ́n pé kó tètè wá. Àgọ̀ tí ò rá wọ́n pé kó tètè wá o. Ọ̀ṣun àwádé ọlọ́mọ yọyọ. Ọ̀ṣun àwádé ọlọ́mọ yọyọ. Ọ̀ṣun àwádé ọlọ́mọ yọyọ. Àgọ̀ tí ò rá wọ́n pé kó tètè wá. Àgọ̀ tí ò rá wọ́n pé kó tètè wá o. Ọ̀ṣun àwádé ọlọ́mọ yọyọ. Ọ̀ṣun lẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ọ̀ṣun lẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ọ̀ṣun lẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ọ̀ṣun lẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ìyá wa dojú pa o. Ìyá wa dojú pa o. Ọ̀ṣun lẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ọ̀ṣun lẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ìyá wa dojú pa o. Ẹ̀yin olùkọ́ wa tí ẹ bá wa kópa, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi o. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ náà mo dẹ̀ pé mo ní ìgbàgbọ́ wípé gbogbo ilẹ̀ tí rí nǹkan kan mú dání nínú ètò tá a ṣe ní òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹwà èdè Yorùbá o, ẹwà èdè Yorùbá o, láti gbé àṣà Yorùbá lárugẹ, láti gbé àṣà Yorùbá lárugẹ. Ẹgbẹ́ o, ẹgbẹ́ o, jẹ́ ká jọ gbàṣà Yorùbá lárugẹ.